Ọ̀gbẹ́ni ọ̀daràn apaniṣòwò tí ọwọ́ pálábá ẹ̀ ségi ní ìlú Ológun ní ọ̀sẹ̀ tó kọjá, òun lẹ̀ ń wò tí wọ́n gbé àwọn ọmọ tiẹ̀ lọ́wọ́ yìí. Àwọn ọmọ tiẹ̀ táwọn ìyàwó ẹ̀ bí fún, àwọn ọmọ méjì lẹ́rí tó gbé dání yẹn tó dúró sórí sọ́kàwé tó ti ń pa àwọn èèyàn sí. Orí sọ́kàwé tó ń pa àwọn èèyàn sí lọ́jọ́ sí tá a fi hàn yín, òun lẹ rí yẹn. Ṣàṣe ibi tó pa aláboyún pẹ̀lú oyún nú, inú sọ́kàwé tó pa sí, òun náà lẹ rí tó dúró sí tó ti ń súre fún ọmọ tiẹ̀ yẹn, tó ti ń súre fún àwọn ọmọ tiẹ̀. Òun lẹ rí tó gbé àwọn ọmọ méjèèjì, àwọn ọmọ méjèèjì kéékèèké méjì ló gbé dání yẹn. Òun ló ń sọ pé ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ ti odò ọ̀yà, ó mọ̀ kí mọ́lẹ̀. Before kí ọwọ́ pálábá ẹ̀ tó ségi ní ọ̀sẹ̀ tó kọjá ní eléyìí o. Ṣé rí àwọn ọmọ tó bí fún, táwọn ìyàwó tiẹ̀ bí fún, òun lòun rí inú kòtò tó pa aláboyún sí, òun lẹ̀ ń wò yẹn. Aláboyún lẹ̀ ń wò lábẹ́ kòtò yẹn. Òun nìyẹn. Ṣẹ́yìn náà rí pé èèyàn ló burú jù nínú gbogbo nǹkan t'Ọlọ́run dá. Ṣé rí pé òótọ́ ni? Ẹ̀yin náà rí àwọn ọmọ ẹ̀ ló gbé dání tó ń súre fún yẹn. Òun dẹ̀ ń pa àwọn ọmọ ọlọ́mọ, ó ń pa wọ́n jayé, ó ń pa wọ́n ṣòwò. Wọ́n wá dé ta, wọ́n á dé patí, wọ́n máa juwó sókè, wọ́n máa fọ́nwó sókè fáwọn èèyàn. Ṣẹ́yìn náà ti rí iṣẹ́ rí ilé ayé tá à ń gbé báyìí. Kí ni nǹkan tí ilé ayé wá dà báyìí kò yé wa o. Ṣẹ́yìn náà rí. A kàn ní kí ká mú wá fẹ́yìn lólùfẹ́ wa, kẹ́yìn náà kẹ́kẹ́ ká fi tó yín létí, kẹ́yìn náà lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Eléyìí ó ṣẹlẹ̀ ní before kí wọ́n tó kọ pálábá ẹ̀ tó ségi ni o. Ẹ̀rí tó ń súre káwọn ọmọ tòun ṣoríire, káwọn ọmọ tí òun kọ́ lálùbáríkà, òun dẹ̀ ń mọ àwọn ọmọ tèèyàn, ó dẹ̀ ń kí wọn mọ́lẹ̀, ó ń fi wọn ṣòwò. Ṣé rí pé ilé ayé yìí ó gbẹ́gẹ́ gan gidi ni? Ṣẹ́yìn náà rí àwọn ọmọ tiẹ̀ ló ń gbàdúrà fún kíkọ yẹn o. Ló ń gbàdúrà fún kíkọ yẹn o. Òun fẹ́ káwọn ọmọ tiẹ̀ ṣoríire. Ó dẹ̀ ń mọ àwọn ọmọ tàwọn èèyàn, ó dẹ̀ ń kí wọn mọ́lẹ̀. Ṣẹ́yìn náà rí àwọn ọmọ yẹn ló ń gbé wọlé yẹn ìgbà tó ti ṣàdúrà fún wọn tán. Ó lọ ń gbé fáwọn ìyá wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àfi k'Ọlọ́run máa ṣọ́ wa o. Òun náà la ní ká wá fi tó yín létí. Òun la ní ká wá fi